yẹ́sà ṣé gbọ́ mi sà. Tinubu pàṣẹ látòkè wá, àṣẹ rẹ̀ sì la ibú já, ó sì fi ohùn ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin nílùú Èkó. Ó ní ẹ lè yọ Ọbaṣá nípò nígbà tí Ọbaṣá ò sí nílé. Ó ní ẹ dá orí padà fún ẹni tó ní orí, kí ẹ sì dá ìrù padà fún ẹni tó ní ìrù. Ọbaṣá sì gbọ́ ilé, ó sì dunnú, ó sì fò sókè. Ó ní bàbá mi, ẹ ṣé ẹ̀ ń bẹ lẹ́yìn mi. Ó sì gba ilé ìgbìmọ̀ aṣòfin lọ níbi tí ọ́fíìsì ẹ̀ wà. Ó sì ṣe kí lohun tó ṣẹlẹ̀. Ẹ máa bá mi ká lọ. Kẹ́ tó máa bá mi ká lọ, ẹ wá kàn fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ bu lẹ́bù sómi, kẹ́ fi tẹ̀ jẹ́jẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi comment, ẹ bá mi share fídíò yìí. Ó jẹ́ ẹ jẹ́ ká lọ gbọ́ kí lohun tó ṣẹlẹ̀, báwo ló ṣe ṣe, báwo ló ṣe pa, báwo ló ṣe kú. Ìjà ti parí báyìí o, ogun sì ti ṣẹ́. Ọbaṣá ni olórí ilé ìgbìmọ̀ aṣòfin, Meranda sì ni igbákejì ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe tó tẹ́lẹ̀ rí. Ní ọjọ́ Monday ọjọ́ 3 oṣù kẹta ọdún 2025 tí a wà nínú ẹ̀ yìí, olórí ilé ìgbìmọ̀ aṣòfin méjì ló wà ní ilé ìgbìmọ̀ aṣòfin Èkó, Mudashiru Ọbaṣá àti Mojísọ́lá Meranda. Ṣùgbọ́n ní báyìí o, ọ̀rọ̀ náà ti yanjú. Ọbaṣá tí wọ́n yọ ní ọjọ́sí, ó ti padà sí orí ipò ẹ̀ báyìí o. Meranda náà ó sì ti padà sórí ipò ẹ̀ gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Òun la ṣe ní ká mú wá fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, pàápàá ẹ̀yin ará Èkó o. Meranda Mojísọ́lá ó ní ó tẹ́hun lọ́rùn, ó ní kò sí wàhálà, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o, pé ó tẹ́hun lọ́rùn o. Ẹ má gbàgbé wípé ohun tó ṣẹlẹ̀ yìí kò síbi tó ti lè ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá o. Èkó nìkan náà ló ti lè ṣẹlẹ̀. Wípé gbogbo àpapọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin, gbogbo wọn sowọ́pọ̀, wọ́n sì lé olórí ilé ìgbìmọ̀ aṣòfin náà dànù. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin náà ó sì sọ pé rárá, ẹ lè lé òun nípò, kò sí baba ńlá ẹni tó lè lé òun nípò o. Ó sì sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀, ó sì padà sórí ipò náà. Ìlú Èkó náà ló ti lè ṣẹlẹ̀. Ẹ rí i pé agbára ju agbára lọ. Ṣé wá rí ohun tí ó ṣẹlẹ̀? Olórí ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí, ìyẹn tí ń ṣe Ọbaṣá, ó sì pe ọlọ́pàá wípé ẹ̀mí òun ò dé o, ẹ̀mí òun ò dé. Àwọn tó yẹ òun nípò wọ́n lépa òun. Àwọn ọlọ́pàá sì fún ní ọlọ́pàá rẹpẹtẹ, débi pé ó wá dijọ́ kan bó ṣe gba ilé ìgbìmọ̀ aṣòfin lọ nìyẹn, tó lọ da ibẹ̀ rú. Wọ́n sì lé olórí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣẹ̀yàn síbẹ̀, wọ́n sì lé dànù. Wọ́n sì fi ipá wọlé, wọ́n sì jókòó sórí àga. Wọ́n ní àwọn ṣì wà níbẹ̀, àwọn làwọn ṣì wà níbẹ̀. Kò sí ẹnikẹ́ni tó lè lé àwọn nípò. Ó sì sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Kódà ìlú Èkó gbóná jìnnìjìnnì láàrin ọ̀sẹ̀ bíi 4 sí 6 tí wọ́n fi fa gbogbo wàhálà yìí. Ṣé wá rí i pé agbára ju agbára lọ? Kódà gbogbo àwọn tí wọ́n jọ wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n jọ ń ṣòfin níbẹ̀, wọn ò lè sọ ìkankan rárá, wọn ò lè sọ háhá, wọn ò lè gbin ó nágbára o. Bẹ́ẹ̀ ni Ọbaṣá ń béèrè lọ́wọ́ wọn pé èwo nínú yín ló lọ gbìmọ̀, ló lọ ṣọ̀tẹ̀. Àgbọ̀n wa ń sẹ́, òyì ń sẹ́, ojú olóko sì rèé gúdugùdu. Gbogbo wọn ń yọra wọn pé rárá o, èmi ò sí níbẹ̀. Mi ò mọ̀gbà tí wọ́n ṣòfin, mi ò mọ̀gbà tán rúfin. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn Ọbaṣá, gbogbo ẹ̀ ni wọ́n kó jẹ. Ṣé wá rí gbogbo wàhálà yìí? Kò síbi tó ti lè ṣẹlẹ̀ o. Ìlú Èkó náà ló ti lè ṣẹlẹ̀. Tinubu dẹ̀ ti fi ọ̀rọ̀ ránṣẹ́ pé ẹ má ba ìlú Èkó jẹ́ o. Bẹ́ẹ̀ náà ni Ọbaṣá ló dẹ̀ sọ fún gbogbo àwọn èèyàn pátá pé
Tinubu ni bàbá òun, Tinubu ni òun ṣiṣẹ́ fún. Tí Tinubu ò bá ti yọ òun, kò sí baba ńlẹ́ni tó lè yọ òun nípò. Bẹ́ẹ̀ náà sì ni Mojísọ́lá Mẹ̀rándà sọ wípé Tinubu ló fi òun sípò. Bẹ́ẹ̀ náà ni Ọbaṣá náà sọ wípé bàbá òun ni Tinubu, kò lè yọ òun nípò láéláé. Bẹ́ẹ̀ bàbá sì wà ní Àbújá, sì sọ nǹkan kan, ó dákẹ́ sí ọ̀hún, a sì mọ tẹni tí wọ́n ń ṣe níbẹ̀. Ṣùgbọ́n tí a bá fẹ́ fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀ ejò, ó yẹ kí ó ti yé gbogbo wa pátápátá wípé ti Ọbaṣá ni Tinubu ń ṣe. Ṣùgbọ́n a tún wá ń gbọ́ awuyewuye kan wípé ìjọba Tinubu ní ìlú Èkó kò ṣe yé Tinubu gan mọ́. Ó ti wá dàrú mọ́ Tinubu gan lọ́wọ́. Àfàìmọ̀ tí àwọn APC kó má padà lulẹ̀, nǹkan tí àwọn alátakò ẹgbẹ́ ibòmíì tí wọ́n ń sọ nìyẹn, gẹ́gẹ́ bí ọ̀tá àwọn APC, gẹ́gẹ́ bí ó ti yé gbogbo yín. Ó jọ gàté, ó fi ẹsẹ̀ méjèèjì náà jọra wọn. Tí ẹ bá gbàgbé, nígbà tí kò tíì jẹ ààrẹ rárá, tí ó sì wà ní ìlú Èkó, kò sẹ́nikẹ́ni tó lè fi ọwọ́ pa idà Tinubu lọ́wọ́, tó lè fi ọwọ́ pa idà Tinubu lójú. Mi ì tí ì rí ẹni náà, mi ì tí ì rí o. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ náà kò yé Tinubu mọ́. Ìjọba Èkó kò yé Tinubu mọ́, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn alátakò ẹgbẹ́ APC tí wọ́n sọ. A ò ní rí jù báyìí lọ o. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ mi, ẹ kú kalẹ̀.